àmọ́ ẹ fọkàn balẹ̀ bá mi Akèrèǹgbè ni ó ju ebi tẹ́yìn ó fòkùn sí lọ́rùn rẹ̀. Wo Akínlábí, a kì í dákẹ́ ká sì wí o, a kì í wò òsù ká sì sọ. Kò wù mí kí n fún ọ lésì, àmọ́ bí n bá fún ọ lésì ọ rò wípé ẹ̀rùjà ní bà mí ni. Wo mọ́ bẹ́ ìbẹ́ tí ọ̀yà bẹ́ tó fi forí gba ọta ọdẹ o. Wọ́n gbé ọ ṣépè ní àbí pè ní ń jà ọ tẹ́lẹ̀. Èmi mọ̀ ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ dúná sálà ò ti mọ̀ tán só ti fọjọ́ kan lálàpọ̀ olùmírí alágọ̀ o bí n bá mú ọwọ́ ẹ̀jẹ̀ rí ọgbẹ́ yé gbọ́n ẹ̀ kísà ẹlẹ́gbìn rẹ̀ ọ̀dẹ̀ ní amukun mẹ́kọ̀ọ́ tọ́ba ọdọ bẹ̀ sí mi la wábí ilẹ̀ ọdọ bẹ̀ sí mi la tí n bá gbà ọ lẹ́yìn ọkọ̀ ọmọ kú. Igúnnugún ní ṣàwọn onígbọ́. májọ wí jálẹ̀. ẹjọ́ wí tí ó wí. ṣé tó bá wí fẹ́ pa mí. bá bá jẹyọ kan tó dúró lójú kòkòrò nù. májọ jẹ. àwọn tí mo fún ní àfù ti kú dànù. àwọn kan sí ọmọdé ọ̀fẹ́lẹ̀. á tì mí.